I'm
mi mo lawon iya loja pelu baba loja loja si baba loju mi mo dari bo emi mo lawon transporters pelu awon mina mo e lo se go baba loju mi mo dari bo se ti bo emi mo lawon alfa on la la atawon wo mi on la la o ama do ju mi mo le ipo ra ko ba o wo no a so fun sati ikun ni lawa ko thank you you do sa oni wo pa lai wo mo e do ni aji ba e to abuji abo tun ba ati yeye yeye fuji yo se abo ni omo rile wa ala biolo wa lo yo kunle one love now and I love you. I was off with Saturday, kunle computer. I was off with Saturday, kunle computer. I was off with Saturday, Alasele Alors jaga bala mose alors suwani ala rada ala wefa e sha dai ni baba on dede keru ba sarafu e ta jo ba ni baba nje le ni awon celestia kun le o ama pe za ti ba won ni loluwa je ti awa mu mi ni ata awa mu mi na lo bi ri o e ni abi le yin lo baba to ni ama ta ro baba to la ba gogo jo la gogo ba Aba to do ba to su aba to so ba to jo ba ti ba ba ta si ko e ri ti ko se yin sati e janu mo mi baba lo la gogo e ko ni bo ko se yin lu wa pa o aba to wa yi aba to so aba to le aba ta le aba to ru aba ti da je ko ko fara o ogo ka ru na lo lu a o ka bi se wa o ba ju yo Ore ta bu ba kinzo duke ko sojo Oko ta ni ja ku bra to jori to ka Omo ya na mi na re o mu o Oh Ojo la so to ja gari wa le so mo na re Abana wa yo kar kar wo yo so O bu ba le ban fe omo ja wa mo mo fe mi ba ko le o se so o Yari yari la shu karimu yoshu Alia sabana wa ya wa la pyoshu Eyo tushu na pela na uti la waka umu Awale ni tala umba fu La wa la wa Si osi ma ba mu chuti la ila ye Aya ni teko Ashe Hello Hello Olenugan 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 Olenugan
Àwọn eléyìí lọ́jọ́ tí mo bá ọ̀pàdé lásán.
ìnáwó bá ṣe fún mi. Ọmọ bá mi láyé nílẹ̀ òkè ṣàlàyé àwọ̀wẹ́. Tí a kò ló jẹ́ ibi afẹ́ ire tí a kò. Ọgbọ́ ní fún aláṣẹ bí àná ẹ̀. Bí àná ẹ̀ sọ mọ́ ọ̀rọ̀ yóò ṣe. Aláṣẹ blessing and success promotion. Aláṣẹ blessing and success fashion designer. Ọlẹ̀ dúpẹ́ nínú ìlú ọ̀bẹ̀lẹ̀ náà rí. Angela, ìrètí ògò lọ́nà ló jẹ́ òkè. Ọlẹ̀ dúpẹ́ nínú ìlú ìlú ọ̀bẹ̀lẹ̀ náà rí. Alẹ́ sọ fún ọmọ máa kú, ó sí aláṣẹ blessing and success. Àwọn tèmi nílùú lọ́dọ̀ ọ̀kan mọ́ ẹ. Èèyàn kan ní èdè ṣèrè ṣe. Èèyàn tàbí orí ìṣú ògbó kárí. Àwọn ọmọ rẹ bá ní òye ṣe. Àwọn ọmọ rẹ bá ní òye ṣe. Ó jẹ́ sọ fún ọmọ máa kú sí ẹgbà, àwọn bàbá kò lè. Kúkalẹ̀ ọ̀bí, àwọn ògbówó làbí, àwọn ìyá aláàjì, aláàbíláàjì kò ó ṣe. Ọmọ máa kú, ó lẹ́sọ fún síláàbà yóò ṣe. Kúkalẹ̀ aṣojú, aṣojú bá ọmọdé òkú, àwọn ọmọdé sùn báyìí, àwọn sikílàjì kò ó ṣeré, àwọn àdìyẹ ló ṣe èsì jara, àwọn tòògùn náà mọ́ ní ìkọ̀kọ̀ yẹn. Ọmọ máa kú, òun kọ́ sọ àkìrà. Èèyàn àdìyẹ mi sùn lè lò kárí. Àròbọ̀ ṣàkú kalẹ̀ ṣàró. Àyà máa sì lè kú kalẹ̀ jọjú. Ọmọ máa kú lónìí. Níwọ̀n níwọ̀n la máa ṣe. Alájà àdìyẹ mi sùn lè kọ́ni kọ́ni. Mo máa lọ pa síbi ìkànjú ibi kan lọ ni. Gbogbo ẹyin bẹ torí sílé wa o. Àtẹ̀yìn bẹ torí kàṣùmà wa o. Wọ́n bọ̀ ọ̀rọ̀ bá mọ́jú náà lè rí jọ. Bákun sí àkà àjọpọ̀ ṣàkìrà. Bẹ́yàn ti rí ẹ̀rọ ìlú ṣe. Sọ́kù. Bẹ́yàn ti rí ẹ̀rọ ìlú ṣe. Pálọ̀. Èlò olóògbé. Alẹ́ ṣe. Àwọn bàbá mi. Mo ní sí ọmọ náà kò kalẹ̀ rẹ̀. Kò kalẹ̀ rẹ̀ máa rẹ̀ ṣe. Olórí iye bẹ̀ lọ́nà ló jẹ́ òpẹ́ Adélára. Bàbá ọmọ yìí náà káwé sẹ́rú tì etí ló tì. Sọ́kù àwọn àdìsá wá sí òòlù náà. Ìtàjọ́ ojúrò ń gbé ìdúgbò ní báyìí jáwá. Àwọn ọmọ sọ́lùkù náà náà yóò ṣe. Sọ́kù àtúndì máa ń dalẹ̀ mọ́ ẹlẹ́ta àkọ́ṣe tí wọ́n. Olówó dé bẹ̀ fọ́nfọ́n ni. Bóyá ẹyẹ létí dé. Ó bá wá mọ́ rèé. Àlàyé tó kúrú. Olùkórí ó wá bẹ́ kórè rẹ. Bẹ́ á lọ mọ ipò ojú ti rí pápá tó máa sún. A ní ní ọjọ́ ta, yóò bí ọjọ́ ta. Òkú máa lo máa òkórí máa kú tó kọ́ lọ gbẹ́ràn wá. Ọ̀pá máa sẹ́ni abẹ́ ti dàgbà ní. Ẹyẹ létí dé, ó bá wá kóró dé. Ẹyẹ tó burú, agbẹ́gbẹ̀rẹ̀ rẹ̀. Ó bọ̀ nínú ọmú, ó ṣe pàdánù sùn báyìí. Àwọn ti ṣe èyí, sí kọ́ni ò ló ń jẹ́. Àwọn tà sún mọ́, ọgbà náà ní. Àwọn bàbá mi lé, ó ṣe sùn báyìí. Kò ní àbọ̀ lábí, ẹrù tí ó kọ́ mọ̀. Àwọn bàbá mi lé. Kò tó sí lọ, lọ́sìkì lásì, olówó dé bẹ̀. Èèyàn máa ló kò, èèyàn máa ní mọ̀ọ́ ní ọ́. Àwọn àgbo lé. Wọ́n lọ báyìí. Ṣé bó tó ń ṣe gbogbo? Mọ̀ ní bàtà owó ṣe gbogbo. Ṣé bó tó ń ṣe gbogbo? Mọ̀ ní bàtà owó ṣe gbogbo. Bóyá torí nínú ilé, àbí nínú ẹbí. Nínú ilé ìjọsìn olówó láyé lọ. Mọ̀ ní bàtà owó ṣe gbogbo. Kílàsì májì àjẹ ọmọ òjì ọmọ ó yá àbí bẹ́ẹ̀ kọ́. Yé èmi lè yọ ṣe ọmọ ọmọ SP Continental bẹ́ẹ̀ kọ́. Ìdánú bẹ́ẹ̀ náà.
ọpọ bẹ kọ ero yi paju sule ma na ko o ni wo ni sekere isale ni je wa ejo ka lo he ti ti e o ti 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 ka lo na ta so ko so ni se ru ni ba ra ko lo ba ta so ko o ko tori ala ha ba jo je ki se ru ti e awe lo de se lo ni ọmọ àwọn tàbí omi ìsúlẹ̀ ní ìdábà àríṣẹ́ ìgbàgbà pẹ̀lú ẹgbẹ́ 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 ìyàrá ọlọ́pọ̀ ọmọdé ọ̀pọ̀pọ̀ ojú sàrútì àwọn sọjí aláyọ̀ ìyàn ìlú lọ́gbà ìwọ́lẹ̀ ìyá ìyẹ́ mi sílẹ̀ tó gbàgbà wẹ́wẹ́ ètúrò tí ó ara ìdíyẹ mi sílẹ̀ yóò ṣe ọmọ wa jọ ọmọ owó oníhàn ọba sílẹ̀ ẹjọ àwọn adébí dúró bọ̀ ẹ̀gbá jọ torí ọlọ́pọ̀ ọ̀pọ̀ ọjọ́ etile etile àwọn ọlọ́dún ọ̀sẹ̀ lólu àwọn tí búrọ̀ ọmọ yòó máa àwọn máa tó lé àwọn kérésó máa lẹ̀ máa yóò kó tuntun jẹ́sà bàbá sọ́jọ́ ọ̀nùkò nípa ìjà wa sáréjì ọmọ èmi làwọn mínísítà sáréjì o. Sáruti Sáruti o ti lè ti lè àwọn tí kúrò ọmọ yìí náà gbogbo síta léde bá ọjọ́ ilé ilé ọmọ yìí náà gbogbo síta àwọn ẹlẹ́dọ̀ tó lè mú èèyàn sílẹ̀ di owó àlè ìlú òun. Èmi àwọn olóko sẹ́rù onílé jọ́ta èmi àwọn olóko sẹ́rù èmi ẹ̀sìnrẹ́sì mi àwọn olóko sẹ́rù tó. Bọ́yá kàmá sọ pé òun là kú lójú yóò gba ẹgbọ́n sùn láàlẹ́ o. Àbí gbogbo kẹ́tù nílé ní ilé kan kò sábà náà alájú sílé ìmọ̀ràn ọ̀gá ìgbé. Ẹ má lé lọ̀sán abẹ́lé lóru ẹ má lé lọ̀sán abẹ́lé lóru ọmọ òjì ọmọ bó bá jáde ní sájẹ́ bàbá ní ìṣèkájú ọjà ọ̀rọ̀ yìí ajá ilé ojì ojì bólógo lè sí ilé àlè sísí ló kó so orin tọmọ bá pa àwọn lọ́sẹ̀ tọmọ bá ń jó ọmọ kò lè sọ ọmọ. Ọ̀bí ìlú ọ̀bá náà nínú àbá. Fálọ̀
I'm about to go. Let's see how you go. Did I ever love? Let's see how you go. Da kwemu omo tori o ta na ko sise o si sa ko nana wa ko e ko yele o si sa ko nana oya to ba ti sanwo omo sa ti gbe yan tori ma la sa le pa o to ba ya yi lo o me sa ti gbe yan oya ma ni si sa o ma ye ko je lo wa o si we ma ti ti lo o so bo la ko na ko ta wa wa o a ja di du la ko na ko ta wa wa Ati baba re so awo so ta dola awo ma o dia ma oni ku du o baya so pe baba oloye emi baba oloye ama ga re oye yi so pe emi baba oloye eleyi eleyi o su ni ri emi to ma ba ya de le o lo to ju mo la po la po na wa wa baba di o se baye ko jo ju sa po la Ose mo disa Abasco, Abasco to kari aye, Emma Abasco to kari aye, kalo si da na. Barosa, Ose mi da la, Omi sa da la, Kaba la si London, si da na lele, si da na reka ma, si da. I'm not going to be able to do it.
paruku so pe ero malu mo ki fenu fun mo ki oya anything we dey pa anything we dey pa baba wa we si o na we si o bo se wa ni lo bo se wa ni oya oya ti mo ba so pe gege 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 Balasi, Timo Baso Pe Gege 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 Ama Timo Baso Pe Gege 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 Oya Lati Be Kilo Folo Ke Eye Ogbeni ori yemi omi mo pa mi seyin bo Oru wala Ota obo Adebara Oru wala Ajakayi Ila sori Ida sori Majo Oro ba madi na ti o se Ola madi na ti o se poro ko Omo ba diya Ori e Adesipa Yabula mo na ni Osiluku mo nu gbogbo rile Awo mo ni do na mo je Osiluku mo Awo ba gbo le Anjara gbogbo je je le la ko le fun ti o Ari wo ni lati se bantu Esi Ojo si oba gbogbo ni le je Ojo si le mo gbogbo ni le je Oba ti ju ba tu wa mo so Agara u ko si mu Omo mashi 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 Bale kani go baja Bale Bimba mi kawe Baya bala ina orosu Orosu Awa sake na mo plako Awa ba kole Awa ma mani mi lo sambe Awa le yi O kwa mo tanpe O kwa mo tan sa bala marisi Wani Wani Oli ba kole ye Oya Ajibala Wanjo ni ti ya uze Oli ya la Ajibala Ajibala Alaji musuli ode lu omo Olu omo musuli ode ayire Ajare baba yo ti mo Ajare baba yo ti mo Olu musuli ode lu omo Olu koni ubeji to npa Olu omo yi koni ubeji to npa Oya tori olu omo Oya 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 omo ma ba won wa Mama, I will judge you. I will judge you. I will say no. President, I will demand more. But you are not. The cold one, the bad one, the cold. Oya, oya, let's go jump on the phone. Let's jump on the phone. Hey, jump, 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 jump,
ati mo si ni ode lu omo oko mo di na tu ha baba beji lo na o sele foto yi awo gbogbo mu baba kaka ni eyan so fun mi espe o awo jesus awo dia awo ya mo ni si esu jesus yeah eyan taro mi bo sa vice president ati ku gbogbo le Oya baba ma ru ko ko sere. Oya kariri babele babele agogo ara di ole se o ti lo. Olorun bawo Olorun bawo o tawo o la o kariri yo. Iya baba ele. Roma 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 Olorun Olorun Oya Ayo sasa lo ni ko Ayo la dilu Ayo la la dede Anjere mo lo ku Ayo sabu Ala ti sabu Ayo na ni Oya kanu mo Ayo bo padi Ayo na ni Olu bo musini Oya so pe Iko la ba Yesu a Ayo Yesu a Ayo je yo lo Ayo na Mama Rasu da si lo dole Gbogbo so di wa Oro gbogbo so di wa Atemi ba de leye Ohun baba ba to so pe Imule ni inu kan ni ma lo be omo E gbogbo mi ni bi sa bu so so Oke laye wa so fun o Mama o Mama o Hey, what is going on? Man, I'm here. Yo, we pa gbole buji. One love. One love. Ala je sire mana o lo. Ade bara, o ya re won si. Yeah, yeah. Eru won si. Anje money, ani eru won si. Mama, mama, iwa na, ani ja won si. Ani ja won si. Ire won si. Ibi omo lo soro ye Mama ni ye omo ye tunde Iyo ki yo o jaun jo Iyo ki yo o ni ja won si Mama ni ye Mama o gara o ni re won si Eh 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 Eye ma bu wa ta nko buji pe se ole ni Ka to rori korin eyi to ma ba gba mo Ka to lu lasiko everybody ba ma jo Ise sojo kan no bi wa sarara o Ise buji baba o te ti ni Olorun Hey Hey ya Hey ya Ele mo taru o so O so so mo taru Ọmọ mi tó dé sàràfà kan bẹ níbí Arólé ọtúnbá Ilẹ̀ sàràfà yóò ṣe Ọláàtú yóò ṣe bùráwọ̀ Àwọn ti London Mo lọ́wọ́ ẹ Ọláàtú Ó ṣe bí ọlọ́run fún ẹ̀sọ́ Àwọn ọlọ́mọ́ta láti ìbàdàn wọn tó rí wọlé Ọmọ ṣe jẹ́ lílì yóò ṣe Ọmọ ṣe bàtà ìlú àjà o Bàbá wa sí àmà wà ní kílọ̀. Ẹyin ti gẹ́tù bọ̀ náà ṣọ̀gbọ́n lékúnlé. Ẹ tọ́jú pẹ̀sì kó wà láwọ́. Jamani ń bẹ ètò ẹ̀ṣọ́. Ọ̀rọ̀ wa àsunwọ̀. Ọ̀rí. Tọ́gbọ̀ wa. Ó ṣe bàbá ara ìyá. Ilẹ̀ sọ́ọ̀dì kò ṣe. Mo ṣe àgbọ̀nẹ́ṣọ̀n. Ọ̀rí. Gbogbo mo ṣe lọ́kàn fáàmù o kí Bọ́lá làbákà ló ní mò ń ṣe àjìná. Báà sí àgàtà ó ní mò ń ṣe àná lóru o. Wọ́n sọ̀rọ̀ eléré eléré tó fújì ìlò ìmùṣí. Wọ́n ti mọ̀ mí yàtọ̀ fọ́mọ ò ṣe fọwọ́ rọ́. Mo ṣáì kọ́nẹ́ṣọ̀n kò ní ìsàn ló kí o. Mo rí ọkọ̀ máa dà tó mo ní fújì ní mò ń ṣe. Mo ṣe wọlé polo gbogbo Èkó. Ẹ̀ṣọ́ tó jẹ́ ikú sẹ̀. Ilá bí sùkúl ìwé ó ṣe. Àwọn ti kú lé. Ó ṣe àbáwọ̀ ní Correct. Àwọn àlàbí olóòwò àrùn yóò gún ọ́.
ẹyẹ sáyé ìjọ ọjọ́ ó ṣe mọ́ kẹ́sì tó ń jẹ́ àkínmárì gbogbo ojú èjì mọ́rá bá a sí lábákà yóò kàn ọdún lẹ́kọ́ ọdún pẹ́kọ́ lọ́lọ́ ara mi ó ọmọ kò sí ẹ̀ o kò sí ẹ̀ o ṣé bí ṣáínà ọ̀yà sọ pé ìjà kòkò islander kò sọ́rọ̀ o àlàyé anímọ̀ ọmọba àwọn òkú yẹn yẹ ẹ bá wọ kankọ àgbọ̀ ẹ̀ mú gbọ̀sánmọ̀ kọ ọ̀rọ̀ yìí kò ṣàkíyàwó àmísírì àwọn tàbáyọ̀ mi kọ́ rẹ̀ àbáyọ̀ kọ́ rẹ̀ bóyá ọmọ bọ́ọ̀lù àwọn adéwọ́tà ẹ bá wọ kankọ kò ṣàkíyàwó àmísírì o òun náà ni ọ̀rọ̀ náà ni bóyá ẹ̀yin kan gbolé òun wà lè ọmọ ẹlẹ́dẹ̀ kan ló sọ pé àmọ̀tẹ́sọlá tẹ́lámi kàfáyá ọmọ mímí ló sọ pé ògbà ohun tó ń wí ògbà ohun tó ń sọ ìwọ ògbà sáńtó ògbà ohun tó lọ nígboro ó ní wẹ́wẹ́ ànábì ó lè sì máa jèrè mí àlàbí máa súnmọ́ ó lè sì máa jèrè mí wálé mi máa jà ó lè sì máa jèrè mí igun àlùkò ẹ̀ ní sè é sí ó lè sì máa jèrè mí yé ọmọ ọyà lọ ó lè sì máa jèrè mí ọpọ ti sún mi sẹgùn ó lè sì máa jèrè mí ọmọ mi àjìgún sára bẹ ó lè sì máa jèrè mí yé àjàyí mo tarò ó lè sì máa jèrè mí gbàbùsùs kékeré ẹfà ẹfà méjì ó jẹ dọ́sìn òwúrọ̀ ó ní lọ́lá ọlọ́run kò sì yẹ kó rí ló máa rí wọ́n yá sọ fún àmì ẹrẹ́ wọn sí ẹjẹ́ wọn sí àjàyí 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 bóyá ìwọ náà já wọn sí ọmọ ọrọ wọn sí. Pàwọ̀ sí o, bóyá léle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 . Ìyanu tó ṣe láyé ni bàbá kò tí ì tó. Torí bá yọ̀dà láyé, ó sì máa dádò lèmi. Torí bá lò mọ́tò, má lò lèmi. Ọmọ Bọ́lájí, Ajayi mú tẹ̀wọ̀n mi. Àmì tó ṣe láyé mi bàbá kò tí ì tó. Ìyanu tó ṣe láyé mi bàbá kò tí ì tó. Oya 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 o tọ́nà kò tọ́nà o ṣiṣẹ́ kò ṣiṣẹ́ o tọ́nà kò tọ́nà o ṣiṣẹ́ kò ṣiṣẹ́ oya tó bá ti sanwó ọmọ ṣáàtì gbàgbé yẹn torí pàṣà ló ń dà. Alájà alábí pàṣùmọ̀ ní Adébọ́lá alábí pàṣùmọ̀ ní Adébọ́lá adigun ṣàlàfà ní ọ̀rẹ́ wa ní ìbàrìbà súnmẹ́kà wọ́n kì í ẹ̀dọ́ mọ́tò ẹ̀rọ mi pàjá yìí o ìbàrìbà o ìbàrìbà o bóyá adélé iye ti kálẹ̀ adélé igbó ló yín sùn ọmọkùnrin síṣòro ẹjẹ kàná bàbá àti ìwà máa jẹ. Òyòkòyò kò ní síṣòro yìí. Bóyá ọ̀tá ọba ẹ̀ mi o ọ̀tá ọba ẹ̀ mi ọ̀tá ọba ẹ̀ mi o ọ̀tá ọba. Bóyá gbọ́dọ̀ orí àlùkò ní ṣe rí gbogbo ọmọ ṣẹjọ́ kan ikúlé lọ́jọ́ tí mo tún kan rí ní orílẹ̀ ìgbésùn máa yín lò. Lọ́jọ́ tí mo ti kan rí ní orílẹ̀ ìgbésùn. Omo bàbá ẹ̀kọ́ ṣe ọmọ ẹ̀kọ́ ìyàbọ̀ o. Sori ayé mi mọ̀. Ayé mi mọ̀ bí ṣe ayé mi mọ̀. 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 Mi ṣayé aláyé o. Sori mo ní ìdílé wo fọlọ́ ṣe láyé tí mo wá. Abẹ́gbẹ́ kí ni ó kò lè ṣe láyé tí mo wá. Ayé tí mo wá kàkà kí jàre kàkà kí jàre makúkú ṣẹ́rú kí ni ó kò lè ṣe láyé tí mo wá. Ayé mi mọ̀. Ṣùgbọ́n àbúrà mi.
ṣe problem ra mi si o aro mi so baba bo so mo de mi so loko o se la baja awo ti to de le o ami studio e do so bo ni baba ni mo bi o to ni lo ko su bu o mo so yin ti so o mo ibari ba baba o le yo baba o le yo baba ni ti yo ira mi wa ba wa o se de le ba wa o baba si o le Mojuma soma la ba la ba fa fa Mojuma soma la ba la ba fa fa Kori mo ti mo ba to ni lo lo la la ti le o le o le o baba la le ni ba ni o ti mo to ni ko sa ti le le so so ko I'm not sure if you're going to be able to do it.